yá jájọ délé bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú Igbó nílé rẹ̀ o. Ọmọ orí mo lùsì ọlọ́jà Igbó. Ọmọ àmọ̀bí orí bẹ́sẹ̀ rè ńborí ló máa lásìkí. Ọmọ onígbó àdéwúre òrìṣà jẹ́ ńlá bí onígbó yìí. Agbọ́rọ̀ ikú palẹ̀kùn dé. Ọmọ ojú ń romi tó fakọ́ bíi tiẹ̀ túlù ṣe. Ìwọ lọmọ adẹrù bí ẹni dẹran. Olóríkì tó yìnbó gbọ́dọ̀ gbọ́. Mo kí ọ o ọmọ onígbó mẹ́fà. Alékèjagun ni wọ́n ń kí wọn nílé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ọmọ èrè ni wà. Ọmọ adúrún máa dé ọmọ adúrún moṣú pẹ̀dì ẹ̀jẹ̀. Tó bá wú Jẹ̀bú àwọn ènìyàn ẹni wíníwíní. Tó bá wú Jẹ̀bú àwọn ènìyàn ẹni wíníwíní. Tó bá wú Ìjẹ̀bú àfẹ́ní rẹ̀ tó kùn sọdún alágẹmọ. Ìran Ìjẹ̀bú ó kí n tó ṣì o. Olówó ni gbogbo ọmọ alárẹ̀ pátá o. Ọmọ àṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí kò róbìnrin rí. Ò fàyà sílé títí.